mo ki gbogbo anu nile lalejo lomode lagba adua wo gba wa ni sase ti o gbogbo igbiyanju onikaluku wa lona ba fase si o ona oni fe nikan kan wa sile o eyi ti mo tun mu wa fun wa loni ko tun ma danfani fun wa ise yi n sise fun eni to ja si wi pe gbogbo nkan ti daru fun tabi won le kuro nibi ise tabi eni to ja si wi pe ati je ati mu ati na ti lo o nira fun tabi eni to ja si wi pe ibi ti won ti n like eniyan ti won ti n ni ife tele won ni ife nbe mo o wa dabi igbe loju awon eyan won fe ri soju won fe gboro ese ti bami gbiyanju ise yi wo ko lo se ni kiakia kinu to bami wa tabi iwo ti won je lowo to ba debi ti won ti je lowo to ba bi won ni pa iya alagbaja baba alagbaja ojo le fun mi lowo pada wa lola to ba tun debi lola won o tun ni fun won lo bami sise yi ni kiakia tabi iwo to n taja to roja tamo lo sise yi tabi iwo to ja si pe bo se n taja to o na kojo o mo to n fowo se gbogbo awon mi ni o ni mo bo se na to ba mi gbiyanju ise yi wo tabi iwo ti gbogbo nkan ti daru fun ise yi la n pe ni gbogbo ni se ise to se yi n sise fun gbogbo ni se dakun iwo to fe ki ise yi je fun e wa ri wipe awa naa n fi asiko sile n tawa naa n lo tona n fase n si tawa naa n fi sita fun yin o iwo to fe ki ise yi je fun e dakun tori tolohun to fe ko je fun e ba wa subscribe sori YouTube channel wa pelu ogo naa to ba ti subscribe sibe gbogbo ise to ba ko bo tan be to ba se ni yo ma je fun e pelu ogo naa ba wa subscribe sori YouTube wa dakun kile ba mi wa e ba mi wa iru inu aro aro ti oni ta tin dana igi aro meta ni o iru inu e ni ke ba mi wa eyi to da ju ni aro ti won tin dana to ti pe lo ba mi buwe wa lo soja ba mi ra iru pete ba mi ra iru koko ba mi gun eyi to ba gun tan wa ba mi bu eru yi si wa po mejeji papo wa po lose to ba di ni ale ta fe we e je ka bu ose yi sinu kankan ta fe fi we e je ka to sun ni ike kekere kan ta ba to eto yi tan e je ka koko fi ito yi we ose yi latori ka sadura si latori dele to gbogbo ogun kogun tin da mi to je ran lona tin dona mi ru olohun ba o ba mi fase si ba mi mu gbogbo ogun naa kuro ninu aye mi ogun aina kojo ni ba mi mu kuro ta ba sadura si tan je ka we ose yi ka koko fi ito akoko ta tohun ka koko fi tohun we na e je ka duro fun ba bi iseju meji after 2 minutes hun e je ka fi omi wa sanra e je ka lo sun bo si wo wa ka ma sun pelu ogun olohun wa ri iyipada gbogbo ohun to ti daru pata ni yoo pada pelu ase olohun gbogbo àwọn tó dàbí ìgbẹ́ lójú wọn tẹ́lẹ̀ tí wọ́n fojú ẹni tí ẹni tí wọ́n fojú ìyẹpẹrẹ wò tí wọ́n fojú èèyàn gidi wò tẹ́lẹ̀ ni wọ́n á padà fojú gidi wò ẹ́ tàbí ìwọ tán ti lé kúrò ibi iṣẹ́ pẹ̀lú ògàn náà wọ́n á pẹ́ padà tàbí ìwọ tí wọ́n jẹ lówó tí wọ́n sanwó tí wọ́n jẹ pẹ̀lú ògàn náà wọ́n á pè ẹ́ wọ́n á fún ẹ lówó tí wọ́n jẹ padà kò sí ohun tíṣẹ́ yìí ò ṣiṣẹ́ fún un kò sí ohun tá à lè fi dojúkọ pẹ̀lú ògàn náà bójọ́ wa yé ní bẹ lára ń tàn ni pẹ̀lú àna náà yóò kúrò.